aided politicians to read polls. Rec. Fayemi Akeredolu Sanwo-Olu hold closed-door meeting with Wike. Rivers governor can't leave PDP, spokesman. Federal government tightens security at Muslim praying grounds. Alaafin with a rider, how Agunloye Alowolodu ruling houses involved Prince Ajibade Adeladan. Our victim came for money ritual, but we used him for ritual, suspected killers. Kuje prison attack with a rider, Boko Haram's weapons better than government forces. FG names photo of 64 escaped terrorists released. Alleged kidnapping, court remands 5 pastors of Ondo Church. Ondo Church suspects look in the mirror. Igbo still at the bottom of national politics, says Kwankwaso. Kojo prison attack shows Boko Haram bandits merger. I won't probe past governors if elected, says Obi. These and many more after this time out. Welcome to another edition of Headlines today, 9th July 2022. Happy Eid Kabir to brothers and sisters, to our Muslim brothers and sisters at home. And from me, Adeni Kende, happy Eid Mubarak to our Muslim brothers and sisters across the globe. The federal government on Friday indicated that the terrorists who attacked the Medium Security Custodial Center Kuje in the Federal Capital Territory succeeded because they had superior firepower. The Minister of Police Affairs, Mohammed Dinyandi, led the session while briefing newsmen on the outcome of the National Security Council meeting presided over by President Muhammadu Buhari at the Presidential Villa Abuja. He said the security personnel deployed in the facility did their best to repel the attack but was subdued by the superior weaponry of the terrorists. The minister revealed that some of the assailants were killed. Asked why the terrorists could not be stopped, he said, "You see, these kinds of things, they happen, and I want to assure you all, those who were supposed to play a role in ensuring that the attack was neutralized did the best, but that they could, but they were neutralized." In the meantime, the Minister of Defense, Bashir Magashi, said during his visit to the facility on Wednesday morning that the attackers headed towards the direction where Boko Haram suspects were kept. He disclosed that after the attack, none of the 64 Boko Haram suspects in the custody could be located. He said the prison is accommodating about 994 inmates and over 600 escaped. Many people have been recaptured and brought back to the prison. He said maybe by the close of the day, that is on Wednesday, more will have been captured and returned. Meanwhile, the Nigerian Correctional Service has released the names and images of 69 suspected Boko Haram members who escaped from the Kuje Custodial Center in Abuja during the Tuesday night attack by the terrorists. The service accordingly declared the suspect who escaped from the Custodial Center wanted and appealed to the public to volunteer information that could lead to their recapture. Nigerian Correctional Service had revealed that a total of 879 inmates, including Boko Haram members, escaped when gunmen attacked the facility with explosive devices and set the inmates free. The public relations officer, Umar Al-Bakar, in a statement disclosed that 443 of the escapees had been recaptured, bringing the total number of inmates in the facility now to 578. Moving on, following federal government directives, police authorities have tightened security around Muslim praying grounds across the country ahead of today's Eid prayers and celebrations. The measures came 48 hours after a major security breach in the Federal Capital Territory, FCT Abuja, where terrorists attacked Kuje prison and released inmates including 64 Boko Haram commanders. The police in Lagos State and the Zone 2 Police Command, Unikan, comprising Lagos and Ogun State, have deployed anti-bomb experts and other tactical squad
to worship centers, marketplaces, and other parts of the state to ensure each free Salah celebration. This was contained in a separate statement from the public relations officers of the two police formations, Benjamin Udeyin and Awa Idris, and made available to newsmen. Idris, in a statement, said as part of the effort to ensure each free Eid al-Kabir celebration, the AIG Zone 2 Command, AIG Adeleke Ade Yinka Bode, who is saddled with the responsibility of policing Lagos and Ogun State, has charged Commissioner of Police in charge of the state to be proactive in the discharge of their duties of protection of lives and property of residents of their states. The National Hajj Commission of Nigeria, NACON, on Friday apologized to the federal government, the various state pilgrims welfare boards, tour operators, as well as Nigerian pilgrims for the inconveniences experienced during the outbound flights to the Kingdom of Saudi Arabia for this year's Hajj. The Commission equally regretted the inability to airlift a total of 1,550 Nigerians to the Holy Land before the closure of Saudi's airspace to aircraft. The Independent National Electoral Commission (INEC) has alleged that some university lecturers who serve as collation officers in previous elections in some states aided and abetted electoral-related offences in the country. Recounting his experience, the outgoing resident electoral commissioner (REC) in Oyo State, Dr. Mutiu Agboke, in a lecture entitled 2023 General Election, Stakeholders and INEC Preparation, Oyo State's Perspective, as part of activities marking the 83rd anniversary of the chairman and founder of the Ibadan-based radio station. He disclosed that his colleague came to his office to mount pressure on him not to announce the result in order for the entire state not to be engulfed in flame. Responding to the speech, a former vice chancellor of the University of Ibadan, Professor Olufemi Bamiro, on his experience as a returning officer, said some of his colleagues were destructive and are still destructive with no interest of the state at heart. As politicians across different political divides in the country search for the best solution to the challenges of the parties and the nation, three governors of the All Progressives Congress, led by the chairman of the Nigerian Governors Forum, Dr. KAYEGBO, are currently in a private meeting with Nyesom Wike, their Rivers State counterpart in Port Harcourt. The other two governors in the meeting are Governor Babajide Sanwo-Olu of Lagos and Rotimi Akeredolu of Ondo. A top government official in the state, who will not want his name to be mentioned, confirmed that the three governors arrived in Port Harcourt 5 minutes ago and are currently in a closed-door meeting with Wike in his private residence in the metropolis. The meeting must be in line with the current political environment where each party is seeking to boost its rank with prominent politicians to help it win the 2023 general election. Despite several laws prohibiting sexual harassment in Nigeria, many victims are forced to quit their dream jobs while others suffer depression. Three governors of All Progressive Congress (APC), led by the chairman of the Nigerian Governors Forum, Dr. KAYEGBO, on Friday held a private meeting with their Rivers State counterpart, Nyesom Wike, in Port Harcourt. The two other governors in the meeting were Babajide Sanwo-Olu of Lagos State and Rotimi Akeredolu of Ondo State. Also at the meeting was the former governor of Ekiti State, Ayodele Fayose, who recently declared support for the Southern presidency in 2023 in spite of his party's candidate, Atiku Abubakar. The governors came out of the meeting without briefing the press, but the People's Democratic Party (PDP) in its reaction expressed confidence that despite the meeting, Governor Wike will not leave the main opposition party. President Muhammadu Buhari has observed that if Nigerians put religious routines into practice, most of the evils afflicting the society would have been solved. In his Eid al-Kabir message to Nigerian Muslims and other citizens on Friday, President Buhari called on them to put the interests of the country above selfish interests and use religion as the motivation for the love of common humanity. According to the president, religion shouldn't just be used as a mere badge of identity, but as a motivator for doing good for the country and humanity. He explained that the exploitation of the people by traders and the stealing of public funds by civil servants and other holders of public trust is a reflection of the abandonment of the teachings of the religion. President Buhari congratulated the Muslim Ummah in Nigeria and the world on the occasion of Eid, citing for special mention the brave men and women in uniform
fighting terror on many fronts and their families, as well as others held hostage and kept away from their families by wicked and heartless terrorists, used the occasion to call on non-Muslims to reflect on the significance of the sacrifice optimized by it. Lagos State Governor Mr. Babajide Sanwo-Olu has rejoiced with Muslim faithfuls on the occasion of Eid al-Kabir, urging Lagosians and Nigerians to come on path of spirituality and peaceful coexistence. Governor Sanwo-Olu made a call in his Eid al-Kabir message issued on Friday by his Chief Press Secretary, CPS Mr. Gboyega Akoshile. He also enjoined Nigerian, especially Muslim, to imbibe the lesson of sacrifice made by Prophet Ibrahim and work for the unity, peace, and progress of the nation. The governor called on Lagosians to draw lessons from the Prophet's examples by eschew tendencies that could disturb the peace, unity, and stability in the country. Well, of course, this is going to be our talking point on your view segment. We want you to advise our adherents of Muslim out there on how they should comport themselves during and after the Eid al-Kabir celebration. The number to dial is 08187-8777-5777. How adherents of Muslim should comport themselves during and after Eid al-Kabir. Governor Adeboyega Otola of Osun State has released the sum of 1.6 billion naira for the payments of pension to retirees in the state. The state government confirmed the release of the fund through a statement from the Office of the Head of Service and made available to newsmen. The money is for the payments of pension rights for the June 2022 to retired workers under the old pension scheme, retired primary school teachers and local government staff on contributing pension scheme, and retired civil servants in ministries and agencies of the government. Hello, good morning. Hello. Hello, Shola. Good morning, sir. Kenny, good morning. Good morning, sir. Eid Mubarak to you people over there. Thank you very much, sir. Talking to this on the line. You're welcome. I want to thank millions of well wishers to felicitate with our Muslim brothers. And I want to say Eid Mubarak to all of them. Well, the joy of the year is not only in Iran and all other traditional foods. Let us fear God. Prophet Ibrahim feared God and obeyed God to the last letter. I want all of us to follow this good example. Fear of God and obedience to Allah. As you enjoy the delicacies of Ram, don't let us forget Nigeria. All our Muslim brothers in Mecca should please pray fervently for these studies of minds of collapse. I think it is not going to in Jesus' name. Good morning, my brother. Good morning, sir. Hello, good morning. Good morning, madam. Good morning, sir. Alhaji Mufuta Wasiliki from Okibale. Firstly, we should celebrate with moderation. I remember three things. One, loss of labor. Two, hand giving to the poor. And three, the most significant and the more recent, that is, fulfillment of promise. That can be father. Thank you. Hello, good morning. Good morning to the studio. Morning, sir. About the animal coming from Osogbo. You're welcome. I salute all our Muslim brothers, and sisters for today's celebration. I would then word in all ramifications. I just want to advise that they should allow the Son of God to win their hearts at all times and do well to all their labors. They should pray for this country so that God will give us solution to all the problems confronting us as a nation. Finally, we should remember the biblical words that say,
morning. May you have Yes, as Nigerians join other Muslims across the world to celebrate Eid al-Kabir, presidential candidate of All Progressive Congress APC, Senator Bola Ahmed Tinubu has urged them to rededicate themselves to the command of Allah. Tinubu, in a salam message he personally signed, admonished Muslims to use the occasion to place their faith in the compassion and wisdom of Allah and to be obedient to his instructions as demonstrated by Prophet Ibrahim. The statement also expressed concern over activities of terrorists whose actions run contrary to the tenets of Islamic faith. The former Lagos State governor advised Nigerians to be united in speaking against terrorists and bring this nation and Islam into disrepute through their instructive and violent action. He equally appealed to Nigerians across religious divide to also remember President Muhammadu Buhari, the governors and other leaders in their prayers, that they might find the wisdom and fortitude to surmount the challenges facing this country, that together we can enjoy the benefits of a better Nigeria. And D'Amico Montessori International School, Cali. Oh yes, at D'Amico College of Arts and Science and D'Amico Montessori International School, located at number 1, Old Ibadan Road, Ajebandele, Ile-Ife. We have a standard classrooms with unmatched staff and pupil ratio. We develop each student's intelligence through caring and all-round focused training while making the learning style very inviting and innovative for holistic development. We run a global school with all-inclusive curriculum that prepare the students for global relevance. At D'Amico Schools, we have highly passionate and motivated 21st century educators, and there is also an opportunity of learning foreign languages. Home away from home body system. There is also Hope Model College and D'Amico Montessori Nursery and Primary Schools at Origo, Ife North. Enroll your child for both primary and secondary education. The admission form can be obtained at D'Amico Montessori International School, number 1, Old Ibadan Road, Ajebandele, Ile-Ife, or D'Amico Educational Institute, Kilometer 2, Eda Road, Ile-Ife. You can visit our website www.d'amicoschoolsng.com or call 0803 721 8120. D'Amico Schools. Admission is in progress. Moving on, the two chieftains of All Progressive Congress in the state of the virtuous, Dr. Lashiji Olameju and Dr. Tunde Falaye, are felicitated with Governor Adegboyega Oyetola and the entire Muslim in the state. Dr. Olameju and Dr. Falaye noted that peaceful coexistence among adherents of various religions in the state is basis of development, implored them to further demonstrate such beyond season. The special advisor to Governor on Public Health, Dr. Olameju, and the managing director of Moluabi Holdings Limited, Falaye, called on the well-to-do Nigerians to remember the less privileged and assist them accordingly. While praying Almighty Allah for more celebration, the two Ijesha-born politicians urge individuals to celebrate Eid al-Kabir with utmost moderation. The Nigerian Center for Disease Control and Prevention says that given the recent increase in COVID-19 cases in Nigeria and globally and the prevailing risk from the virus, religious organizations, community leaders, and Nigerians in general need to take necessary precautions ahead of the coming KAYEGBO celebrations. Director General NCDC, Dr. Efedayo Adetifa, in a public health advisory, said that globally the number of weekly COVID-19 cases has increased from the third consecutive week, and the national surveillance system has detected a gradual increase in the daily COVID-19 cases recorded in the country. He stated that the upcoming KAYEGBO celebrations, against the backdrop of sub-optional COVID-19 vaccination uptake, the increasing COVID-19 case numbers call for increased individual and collective responsibility. Governor Abdurrahman Abdurrazak of Kwara State on Friday spoke with pilgrims from the state as they converged on the Mount Arafat Mecca in Saudi Arabia. In a telephone conversation with Kwara State contingent at Arafat, the governor urged them to pray for Nigeria and President Muhammadu Buhari, as well as Kwara State and the people of the state. In a statement by the Chief Press Secretary CPS to the governor, Rafiu Ajakaye, the governor urged them to continue to be great ambassadors of the state, praying Allah to grant them safe travels in the Holy Land and back home to Nigeria. The pilgrims in turn expressed their happiness and at the call by the governor and pray Allah to continue to bless him and his administration.
8 persons and an unspecified number of cows were on Friday killed when a trailer traveling from the northern part of the country rammed into a stationary vehicle in Ilorin, Kwara State. The state commander of the Federal Road Safety Force said 17 people were involved in the accident, 8 of whom died, while 4 were injured. Headlines gathered that the accident occurred at Okolowo Junction in Ilorin South local government area at about 6 p.m. A resident of the area, Abiola Salaudi, said the driver of the Rams parked trailer with registration number DAT rammed into an other trailer that was parked by the road. Salaudi said the male victim, believed to be the owner of the animals, who was sitting with the driver in the front of the vehicle, died on the spot. Said the corpses of the deceased had been deposited at the morgue of the General Hospital, Ilorin. The police in Ondo State have dragged 5 pastors of the Whole Bible Believer Church Ondo before an Akure Magistrate Court over alleged kidnapping and unlawful harboring. The pastors David Anefuwoshe and others were arraigned on a 10-count charge bordering on kidnapping and unlawful harboring, pleaded not guilty to the charges. This police prosecutor, Augustine, told the court that the pastors conspired to commit felony with the alleged kidnapping and unlawful imprisonment of some children of one Elizabeth Reuben and prevented their parents from having access to them. According to the police prosecutor, the pastors also took custody and harbor the wife and children of one Patrick Olanio and block access to them. And before we go, the former Prime Minister of Japan, Shinzo Abe, has died aged 67 after being shot while making a speech in the western Japanese city of Nara. Abe, the country's longest-serving prime minister until he resigned in 2020, was flown to hospital by helicopter after the attack. His death was first reported by the public broadcaster. Footage and account broadcast by Japanese media showed Abe's speech interrupted by 2 loud bangs, possibly from a shotgun and smoke, with Abe stumbling to the ground after the second shot. Moments later, members of Abe's security detail wrestled a man to the ground meters behind the former prime minister. The suspect was wearing a grey shirt, light brown trousers, and grey trainers. His face was partly obscured by a surgical mask. He reportedly did not attempt to flee before being detained at the scene. I'm afraid, and that was it on today's edition of Headlines. On behalf of the producer, Motunrayo KAYEGBO, and the production advisor, I am Adeni Kende, saying Eid Mubarak to our esteemed Muslim brothers and sisters across the globe. From Shola. For me, Olushola Gbodofu, I say good morning. You're listening to 104.5 megahertz. Just like water, we are your indispensable companion. Ọ̀kan ṣoṣo àjànàkú tí ń migbó kìjikìji 104.5. Mo kí gbogbo àwọn tí wọ́n láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ àkànṣe ètò yìí. Ètò tá a mú wá eléyìí tó máa ṣe gbogbo wa láǹfààní ní pàápàá jùlọ ní àkókò àti ilé ayé tá à ń gbé yìí. À ń ṣe làálàá kòókòó jàǹjàǹ ara ní fàbọ́sì. A nílò láti máa tọ́jú ara wa lóòrèkóòrè. Tá a bá fẹ́ máa tọ́jú ara wa, kí ni nǹkan tó yẹ ká ṣe? Ibo ló yẹ ká yà? Mo láyọ̀ láti sọ fún wa wípé ẹni tó mojú oògùn tó lè pa bìnírè tó jẹ́ pé wọ́n mọ bá ṣe ń fi ewé àtegbò àwọn baba ńlá wa láti máa tọ́jú èyíkéyìí àìsàn tí bá ń bẹ nínú àgọ́ ara wa. Pàápàá jùlọ àwọn egbòogi tí wọ́n ti ṣàjọ tó dẹ̀ ti gbàṣẹ gba òǹtẹ̀ ìjọba láti máa kojú onírúurú àwọn nǹkan tí bá ń bẹ nínú àgọ́ ara wa tó jẹ́ kùdìẹ̀kudiẹ. Ẹ bá mi kí àwọn tán ń gbọ́ wa. Mo kí wa nílé lọ́kùnrin àti lóbìnrin láyìíká yìí tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
orúkọ tèmi ni TMP Adéagbo Kamaldeen Raji. ẹ ṣé gan ni sà. irú àwọn ìgbésí ayé wo ló yẹ ká máa gbé tá a bá fẹ́ máa dènà àwọn àìsàn tàbí àrùn nínú àgọ́ ara wa? ẹ ṣé olóòtú. nínú àwọn ìgbésẹ̀ tó yẹ ká máa gbé gẹ́gẹ́ bí àsìkò yìí ṣe wà nísìnyí tí gbogbo èèyàn ń pariwo pé nǹkan ń bẹ níta. àkọ́kọ́, àdúgbò tí a bá fẹ́ gbé, ibikíbi tá a bá fẹ́ gbé ní ibùgbé wa tá à ń sùn àbí àyíká ilé wa, ó gbọ́dọ̀ jẹ́ ibi tó mọ́. ká dẹ̀ rí wípé àwa náà ń gbìyànjú láti máa ṣe exercise tá a mọ̀ sí eré ìdárayá ní gbogbo ìgbà. ká dẹ̀ rí wípé à ń mu omi ní gbogbo ìgbà. ká kíyèsí pé gbogbo ohun tá a bá fẹ́ máa jẹ nǹkan tó gbóná ni, ká má máa jẹ nǹkan tí ó bá tutù. ká dẹ̀ rí pé nǹkan tí ó mọ́ ni. ká dẹ̀ wáàyè. kò sí bí ènìyàn ṣe lè máa lo oògùn tó tí ò bá máa sinmi, kó ní ààyè tó náà máa fi relax. oògùn tó bá lò kò lè ṣiṣẹ́ ní àgọ́ ara rẹ̀. ká dẹ̀ rí pé à ń jẹ èso. èyí tó wá jẹ́ pabambarì rẹ̀ ni wípé kò dìgbà tí ọmọ èdè ènìyàn tó bá ṣàìsàn kó tó lọ sí ibi tí ó ti lọ máa yẹ ara rẹ̀ wò. ẹ jẹ́ ká máa lọ sí ilé ìwòsàn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ká máa ṣe àyẹ̀wò, ká máa pé kí ni ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara. wọ́n ó tètè mọ nǹkan tí wọ́n lè ṣe láti ràn wá lọ́wọ́. oúnjẹ báyìí ni ẹ máa jẹ o, nǹkan báyìí ni ẹ máa ṣe o, á lè jẹ àǹfààní. ọ̀dà kí n tó yọ̀ǹda yín lórí ètò yìí, ẹ jọ̀ọ́ sà, tá a bá tiẹ̀ rí ẹnìkan tí nǹkan kan tàbó míì ti ń dà láàmú nínú àgọ́ ara, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn egbò igi tó jẹ́ pé ewé àtegbò lẹ fi gbé jáde tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba tó lè kojú onírúurú àìsàn ń bẹ láti ilé iṣẹ́ yín. ibo ni káwọn èèyàn yà sí àti phone number? ẹ wá sí Àkíkà Global ní Alágbàdúà close ní Owódé Ẹdẹ. tí a bá ti ṣe àyẹ̀wò fún yín, bẹ́ẹ̀ náà ni àwọn egbòogi oògùn ìbílẹ̀ tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ó wà nílẹ̀ láti fi dojú kọ àìsàn yíkéyìí irú ètí ẹ̀dá bá ń bá fínra. lẹ́yìn ìgbà tá a bá ti ṣe àyẹ̀wò tẹ́ bá ti dé iléeṣẹ́ wa ní Alágbàdúà 08036918847. lẹ́ẹ̀kan sí 08036918847. kí n tó máa lọ lórí ètò yìí ní pápá ọṣẹ Àkíkà tó jẹ́ pé ó ti wà káàkiri ibi tí wọ́n ti ń ta ọjà tó jẹ́ ojúlówó, ẹ jẹ́ kí n sáré sọ àwọn ibi tẹ́ẹ̀tì máa ríra fún yín. wọ́n ti wà ní Adeniyi supermarket lẹ́gbẹ̀ẹ́ NEPA office Ìrágbìjì nípìnlẹ̀ Ọ̀ṣun, Ayọ̀ patent medicine store tó wà ní Òkìtì Bàbá ìdojúkọ Bẹ́wàdí petrol station Ìkìrun nípìnlẹ̀ Ọ̀ṣun. bákan náà ẹ tún lè rí àwọn ọṣẹ yìí rà ní Yá Latif supermarket Ẹlẹ́rìn area lẹ́gbẹ̀ẹ́ ilé epo Admos Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ lọ sí Èyíòwàwí supermarket eléyìí tó wà ní dojúkọ Anglican Church Ajibọ̀rọ̀ compound Ìlóbù nípìnlẹ̀ Ọ̀ṣun. ẹ̀yin t'Ògbómọ̀ṣọ́ ẹ lọ sí Akoi Allah medicine store Seko ní Oyèwùmí road Ògbómọ̀ṣọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́. bẹ́ẹ̀ ni àwọn ọṣẹ yìí wọ́n tún ti wà ní For You and Me store Báàgò lẹ́yìn Rotas petrol station Ìdí Àpẹ́ nílùú Ọ̀yọ́. ẹ̀yin tìwó Olódù Ọba ẹ lọ sí Alhaja Rukayat Zuba supermarket Bowen University road lẹ́gbẹ̀ẹ́ ààfin Olúwo Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. nílùú Èdìgbò ẹ̀wẹ̀ ọṣẹ Àkíkà ó wà ní Èyíòwàwí supermarket lọ́nà tó lọ sílùú Ìwó Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ̀yin t'Òṣogbo Òròkí Àsálà ẹ máa lọ sí Bóòrépọ̀ chemist ní Ayétòrò junction Òṣogbo nípìnlẹ̀ Ọ̀ṣun. bákan náà ló wà ní Pharmacare pharmacy and supermarket Baruwa junction Gbọ̀ngàn road Òṣogbo, tàbí lọ́dọ̀ Alhaji Kẹ́hìndé Eléwé ọmọ Agboolé Ọ̀dọ̀fin Ìbòkun road ní ìlú Òṣogbo. bákan náà ẹ̀yin t'Ilé Ifẹ̀ Òòyè níbi tójúmọ́ ti ń mọ́ wáyé ẹ máa lọ sí Salamla pharmacy and supermarket Sabo area Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. tẹ́yìn náà bá wá fẹ́ jẹ́ alágbàtà Àkíkà black soap ẹ kàn sí Àkíkà Global Investment Limited ní Alágbàdúà close Owódé Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0803-719-9363 lẹ́ẹ̀kan sí 0803-719-9363. You are live. On Osun Radio. Osun Radio. Community radio at its best. 104.5 FM. Good morning. The state news. As over 1 million Muslims performed the call of the Hajj rite at the plain of Arafat, outskirts of Makkah, Kingdom of Saudi Arabia, pilgrims from the state have prayed for the victory of Governor Adegboyega Oyetola
in the forthcoming gubernatorial election in the state. The governor Oyetola had hooked up with the pilgrims live from OSBC studio Ile-Awiye Okebale Osogbo, where they showered encomium on him for what he has done to make their Hajj exercise smooth and comfortable. According to them, only Governor Oyetola deemed it fit to have a live phone call conversation with the pilgrims among his counterparts across the country. The gesture they describe as unusual and commendable. Pilgrims from the state in Saudi Arabia particularly prayed for Governor Oyetola to emerge victorious in the July 16th election because of his concern, disclosing that the governor gave them a month of money, enough for allowances, which they said has made their pilgrimage easier and more comfortable. In the meantime, Governor Adegboyega Oyetola has expressed delight at the series of endorsements for a second-term bid, describing it as testimony for a job well done. He stated this during a visit to the premises of OSBC Broadcasting Village, Ile-Awiye Okebale Osogbo, for a live program. The arrival of the governor to the premises of OSBC was greeted with ovation as management and staff of the corporation, led by the Director General, Mr. Rashid Folaromi, welcomed him with enthusiasm. Accompanied by the Secretary to the State Government, Prince Wole Oyebamiji, and the Commissioner for Information and Civic Orientation, Mrs. KAYEGBO, among other top government officials, Governor Oyetola made straight to the studio, where he answered questions basically on the Hajj operations in Makkah, Saudi, and Medina, from where pilgrims from the state spoke to the governor on phone live from Saudi Arabia. The Speaker of the State House of Assembly, Honorable Timothy Oweye, has called on Osun people and Nigerians to intensify prayers for the peace and stability of the country ahead of the forthcoming gubernatorial polls in the state and the 2023 general elections. In a solemn message issued in Osogbo by his Chief Press Secretary, Mr. Kunle Alabi, the Speaker stressed the need for intensive prayers. While congratulating Muslim faithful on the occasion of Eid al-Kabir, Honorable Oweye said, Nigerians should strive to create an atmosphere for peace and sustain harmonious coexistence. He enjoined Muslims and people of other faiths in the state to imbibe the spirit of sacrifice, which is the symbol of the Eid al-Kabir celebration, saying the import of this festive period remains our collective ability to live in peace. The Speaker assured that the House under his leadership will always work for the betterment of the people's interest, calling for more citizens' collaborations with government with a view to enabling it to deliver as expected. Patron of NUJ OSBC Chapel, the Olowu of Kuta, Oba Hamid Oyelude Makama Tegbo Osun III, has enjoined Muslims to imbibe the spiritual lessons of Eid al-Kabir to reshape their immediate community. Oba Oyelude gave the advice in his salam message to Muslims. The royal father, who stressed that the fear of Almighty Allah in Prophet Ibrahim that led to the celebration of Muslims' major festival, called on individuals to fear their creator while celebrating. Describing this period as challenging, Oba Oyelude called on the believers to maximize the period of Eid al-Kabir to pray for the country fervently. Commandant Agbola Sunday has resumed duty as the new Commandant of Nigerian Security and Civil Defense Corps (NSCDC) in the state. Addressing management and staff of the Corps at the headquarters, Commandant Agbola stressed his readiness to tackle insecurity headlong in the state. He maintained that all hands must be on deck for all-inclusive gubernatorial elections billed for next week Saturday, noting that such must be carried out amidst peace and tranquility. Commandant Agbola took over from Commandant Emmanuel Cheja, who has been redeployed on another assignment. And that was the state news. Good morning. Ẹ káàárọ̀, ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ọ̀gọ̀rọ̀ àwọn mùsùlùmí ti ń ṣiṣẹ́ hajj ní òkè Harafa nílẹ̀ Saudi Arabia, àwọn ọmọ ìpínlẹ̀ yìí tó ń ṣiṣẹ́ hajj lọ́dún yìí ti gbàdúrà àṣeyọrí fún gómìnà Adégbóyèga Oyètọ́lá níbi ètò ìdìbò gómìnà tí ó wáyé lóṣù yìí. Ṣáájú ni gómìnà ti bá àwọn èèyàn ọ̀hún tí wọ́n wà nílẹ̀ Saudi Arabia sọ̀rọ̀ látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ tẹlifíṣàn iléeṣẹ́ OSBC. Níbẹ̀ ni wọ́n ti yin gómìnà láwo lórí onírúurú àwọn tó ti ṣe láti jẹ́ kí iṣẹ́ hajj tọdún yìí yọrí. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ti wí, gómìnà ìpínlẹ̀ yìí nìkan ni ó bá àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀
nílẹ̀ Saudi Arabia yàtọ̀ sí àwọn ìpínlẹ̀ yòókù yíká ilẹ̀ yìí. Àwọn èèyàn ìpínlẹ̀ yìí hàn nílẹ̀ Saudi Arabia ni wọ́n gbàdúrà àṣeyọrí fún gómìnà lásìkò ètò ìdìbò, bẹ́ẹ̀ ni wọ́n yin gómìnà láwo pẹ̀lú onírúurú àwọn ètò tí wọ́n ṣe fún wọn lọ sílẹ̀ Saudi Arabia. Wáyé o, gómìnà ìpínlẹ̀ yìí ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá ti fi ìdùnnú rẹ̀ hàn sí báwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ oníkọ̀jikọ̀ àti ọlọ́dani ti ń fìgbà gbogbo ṣàfihàn àtìlẹ́yìn wọn hàn sí èròǹgbà sáà kejì rẹ̀ lọ́fíìsì wípé èyí ó ṣẹ̀yìn àwọn iṣẹ́ rere tí ìjọba rẹ̀ ti ṣe ní sáà àkọ́kọ́ yìí. Ọ̀gbẹ́ni Oyètọ́lá fi ìdùnnú hàn lásìkò tó wá sínú ọgbà iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìpínlẹ̀ yìí OSBC fún àkànṣe ètò. Dídé gómìnà Oyètọ́lá sínú ọgbà iléeṣẹ́ OSBC ní ohun gbogbo bẹ̀rẹ̀ sí ní sọkútù wọ̀wọ̀ níbi àwọn aláṣẹ àti òṣìṣẹ́ iléeṣẹ́ OSBC tí ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí kó sòdí ti ṣe gómìnà ní máa wulẹ̀ máa rọra. Ọ̀gbẹ́ni Oyètọ́lá, ẹni tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí ọmọọba Wọlé Oyèbámijì àti kọmíṣánná fétò ìròyìn arábìnrin Fúnkẹ́ Ẹgbẹ́mọdé pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ yìí míì bá kọ́wọ̀ọ́rìn ló lọ tààrà sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ìpínlẹ̀ yìí láti sọ̀rọ̀ nípa iṣẹ́ hajj ọdún yìí àti tó sì tún bá àwọn èèyàn ìpínlẹ̀ yìí tí wọ́n lọ ṣiṣẹ́ hajj nílẹ̀ Saudi Arabia sọ̀rọ̀ lásìkò ọ̀hún. Wáyé o, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá ti dáwọ́ dùnú pẹ̀lú gbogbo àwọn mùsùlùmí yíká ilẹ̀ àgbáyé pàápàá ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ti ọdún ti iléyá tọdún yìí. Gómìnà, ẹni tí akọ̀wé ètò ìròyìn rẹ̀ ọ̀gbẹ́ni Ismail Omepidan fi àtẹ̀jáde tó fi dáwọ́ dùnú léde ṣe sàdákátà sáwọn èèyàn ìpínlẹ̀ yìí níbi wọ́n ti ń káwọ́ ti ìṣèjọba rẹ̀ lẹ́yìn lóòrèkóòrè. Ó rọ àwọn mùsùlùmí nípínlẹ̀ yìí láti túbọ̀ lo àǹfààní àsìkò ọdún iléyá tọdún yìí fi gbóhùn àdúrà sókè fún ìtẹ̀síwájú ìdàgbàsókè àti àlàáfíà tó ń ti ìṣọ̀kan ìpínlẹ̀ Ọ̀ṣun pàápàá pẹ̀lú bẹ́tò ìdìbò gómìnà tí ń súnmọ́ etílé lásìkò yìí. Bẹ́ẹ̀ ló ní kí wọ́n tó lo àsìkò ọdún yìí tó fi ṣe iṣẹ́ ọrẹ àti iṣẹ́ àánú fún àwọn èèyàn láwùjọ. Wáyé o, igbákejì gómìnà nípínlẹ̀ yìí ọ̀gbẹ́ni Benedict Alabi ti dáwọ́ dùnú pẹ̀lú gbogbo àwọn mùsùlùmí yíká ilẹ̀ àgbáyé fún ti ayẹyẹ ọdún iléyá tọdún yìí. Igbákejì gómìnà, ẹni tí ó fi iṣẹ́ ìdáwọ́ dùnú rẹ̀ hàn akọ̀wé ètò ìròyìn rẹ̀ tó rọ gbogbo àwọn mùsùlùmí láti kẹ́kọ̀ọ́ lára ohun tó bí ọdún iléyá látara ànábì Ibrahim lẹ́yìn tí ó fi tọkàntara sìn fún Ọlọ́run. Gẹ́gẹ́ bó ṣe wí, àsìkò pàtàkì ní ọdún iléyá jẹ́ tó sì yẹ kí gbogbo mùsùlùmí kí wọ́n bọ̀wọ̀ fún àṣẹ Ọlọ́run. Abẹnugan ilé asòfin ìpínlẹ̀ Honorable Timothy Owóẹ̀yẹ ti ké sí àwọn èèyàn ìpínlẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ láti túbọ̀ tẹramọ́ àdúrà ìṣọ̀kan àti àlàáfíà fórílẹ̀-èdè yìí níbi ilẹ̀ yìí ti ń fi ojú sọ́nà fún ètò ìdìbò àpapọ̀ ọdún tó ń bọ̀. Nínú iṣẹ́ ìkíni kú oríire ọdún tó fi síta látọwọ́ akọ̀wé ètò ìròyìn rẹ̀ ọ̀gbẹ́ni Kúnlé Àlàbí ní abẹnugan ilé ti sọ pàtàkì títúbọ̀ tẹramọ́ àdúrà fún orílẹ̀-èdè yìí nígbà tó ń kí gbogbo àwọn mùsùlùmí kú oríire ọdún iléyá tọdún yìí. Honorable Owóẹ̀yẹ rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ yìí láti túbọ̀ ṣọ́nà àlàáfíà àti ìbágbépọ̀ tó lọ́rìn nípínlẹ̀ yìí àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bàbá àṣálẹ́ ẹgbẹ́ oníròyìn ẹ̀ka ti iléeṣẹ́ OSBC olówùtúlù Ìkúta Ọba Ahmed Oyèlúdé Mákàmá Tẹ́gbọ́dúsùn kẹta ti rọ àwọn mùsùlùmí láti túbọ̀ kẹ́kọ̀ọ́ lórí ohun tó bí ọdún iléyá kí wọ́n sì ṣe àmúlò rẹ̀ fún ìlọsíwájú àwùjọ wọn. Ọba Oyèlúdé nínú iṣẹ́ ìkíni kú oríire ọdún sí gbogbo mùsùlùmí ní orí adé ọ̀hún ti sọ pàtàkì kí gbogbo ọmọnìyàn bẹ̀rù Ọlọ́run níbàámu pẹ̀lú bí ànábì Ibrahim ti ṣe léyìí tó bí ṣíṣe àmì ọdún iléyá lọ́dọọdún. Bẹ́ẹ̀ ló ké sí gbogbo àwọn èèyàn láwùjọ láti túbọ̀ lo àǹfààní ọdún iléyá tọdún yìí fi gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Commandant Agboola Sunday ni ọ̀gá àgbà àjọ abọ́rìnlàbòlú nípínlẹ̀ Ọ̀ṣun báyìí lásìkò tó ń bá ìgbìmọ̀ aláṣẹ àti àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò náà sọ̀rọ̀. Commandant Agboola sọ ìgbáradì rẹ̀ láti ṣiṣẹ́ tọ bí ètò ààbò tó mẹ́hẹ láwùjọ kò ti ní gbilẹ̀ kọjá ìfaradà. Ó rọ gbogbo àwọn èèyàn àwùjọ láti káwọ́ tì lẹ́yìn pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ti súnmọ́ etílé nípínlẹ̀ yìí wípé kí wọ́n dìjọ ṣe ètò ìdìbò ọ̀hún lálájùmọ̀ṣe kó lè jásìyọrí kálàáfíà àti ìtẹ̀síwájú lè jọba sí nípínlẹ̀ Ọ̀ṣun. Commandant Agboola ló gba èkú ìdá ìṣàkóso lọ́wọ́ Commandant Emmanuel Ocheja léyìí tí iṣẹ́ ti gbé lọ síbòmíì. Èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun mo kí yín ẹ kú kalẹ̀. ètò ìròyàdòrò yóò gbòde lọ́jọ́ àìkú tó ń bọ̀ yìí. ẹ̀fẹ̀ àti àwàdà tó gbámúṣẹ́ làwọn atọ́kùn fi ṣíde ètò gẹ́gẹ́ bí ìṣe wa lábala àlejò wa láti máa gbàlejò mufasiru ilẹ̀ Òṣogbo Alhaji Abdulateef Yusuf Abajaoro. gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé a ṣì wà nínú pọ̀pọ̀ sísìn ọdún iléyá wọ́n wàá sọ nípa pàtàkì ọdún iléyá àwọn abala tó kù bíi abala èdè àyàn ọ̀rọ̀ pọ̀ eléré wa ayé ọ̀dọ́ àti lọ́jọ́ ọjọ́ náà kò ní tẹ̀tì. ẹ lè darapọ̀ mọ́ wa lórí ètò ìròyìn nípa kíkọ̀wé ìbéèrè yín ránṣẹ́ sí olóòtú ètò ìròyìn ó pẹ́ tán alẹ́ ọjọ́ sátidé tàbí kí ẹ tẹ̀ wá láago ọgbà bí ètò ìròyìn bá ti ń lọ lọ́wọ́. ètò ìròyìn àtọ̀sẹ̀ yìí a ó jọ gbọ́ ni o. èròyà ọba àwọn ètò. ọmọlábí adùn ọba lọlítà bí ọ̀rọ̀. OSBC radio làwọn fẹ́ o. 104.5 la fẹ́ máa gbọ́. Forward ever, backward never. It's a boy to the Z. OSBC radio làwọn fẹ́ o. 104.5 la fẹ́ máa gbọ́. Forward ever, backward never. Ẹ̀gbọ́n náà fún ìròyìn àsìkò tá a ní bàbá. Àwa ni ìpolówó ọjà tá a la fi fún. Àwa ni àṣà àtètò tó ń fúnni lóye. Àwa ni àwa làgbà no controversy. OSBC radio làwọn fẹ́ o. 104.5 la fẹ́ máa gbọ́. Forward ever, backward never. It's a boy to the sea. 104.5 awalaga awaloga adaoki shagbe nice. 104.5 lavender. Wọ́n kó wa jẹ nígboro adẹ́tìgbà ló kan láti lu Òṣogbo òkìkí wa ti kàn. Forward ever, backward never. Backward never.
kì í jẹran pàjípàrọ̀. Ọjọ́ tí kẹgbọ́n mi ò sì lù mí òdodo. Ẹran ló yá jẹ́rí yẹn ó kì í jẹran pàjípàrọ̀. Ọjọ́ tí kẹgbọ́n mi ò sì lù mí òdodo. Ànábì Ìsíákà ló fẹ́ràn dẹran pàjípàrọ̀. Ọjọ́ tí kẹgbọ́n mi ò sì lù mí òdodo. Àmì kí ẹ ò kó tọ̀tún náà lẹ́ràn léyà. Ọjọ́ tí kẹgbọ́n mi ò sì lù mí òdodo. Àwọn tí ò rẹ́ràn gbà ló yẹ kó jẹran léyà. Ọjọ́ tí kẹgbọ́n mi ò sì lù mí òdodo. Ẹran léyà jẹ́rí yẹn dọ̀màláyì ní gbogbo ni. Ọjọ́ tí kẹgbọ́n mi ò sì lù mí òdodo. Gbogbo mùsùlùmí ọba tó kù wá ní ládàá. Àwẹ̀ kọjá lọ ilé yàwó lò. Barikade sálà onímọ̀lé. Ají àtẹ́ni mi ò ẹ kú ọdún o. Barikade sálà onímọ̀lé. Ṣàánú olúbàbá mi ẹ kú ọdún. Barikade sálà onímọ̀lé. ọ̀kan ṣoṣo àjànàkú tí ń migbó kìjikìji 104.5. Àwàpá. Atúkìyín ẹ kú ojúmọ́ ẹ kú ojúmọ́ ẹ kú ojúmọ́ mọ́ ojú tó rí ọdún báyìí ni gbogbo wa fi ń yọ̀ tínú wa ń dùn sìkìn adúpẹ́ lọ́wọ́ elédùà tó tún jẹ́ kí ojú wa kó tún rí ọdún iléyá àtọ́dún yìí ètò káyégbọ́ òun náà ló dòrò tó gbòde báyìí Abíọ́dún Babádíyà ló kọ tèmítẹ́ni kejì mi tájọ mẹ́tò ń wá fún tòní. Abídèmí Ọ̀dẹ́rínú. A kí gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam kú oríire ọdún iléyá tọdún yìí tí elédùà tún jẹ́ kí a fi ojúṣe mẹ́rin rẹ̀ láyọ̀ àti àlàáfíà àdúpẹ́ lọ́wọ́ elédùà. Ètò káyégbọ́ òun náà ló wà lóde báyìí. Ètò káyégbọ́ la ti máa ń ṣe àgbéyẹ̀wò àwọn ìròyìn léyìí tí ó jẹ́ àjàbalẹ̀ tí ó sì jẹ́ pé abala kejì ètò ọ̀hún ni a ti máa ń taari kókó kan gbòógì síta tí ẹ̀yin ọlọ́gbọ́n dorí ẹja mọ́ ẹ̀dá tẹ̀ wà nígboro náà yóò láǹfààní láti dá sí tó bá tó àsìkò lásìkò tí abala kejì yìí ohun tá a dìjọ sọ̀rọ̀ lé lórí náà ni ohun tó wà lóde tí gbogbo àwọn ẹlẹ́sìn Islam ṣe àjọyọ̀ ọdún rẹ̀ báyìí tí ṣe ọdún iléyá tọdún yìí. Ọdún iléyá ẹ̀kọ́ wo òun gan ló yẹ kárí kọ́ nínú ọdún iléyá sí ká fi ṣe yàtẹ̀yọ̀tò àti pọ̀pọ̀ sísìn ọdún náà ló wà fún ni àbí ó lẹ́kọ̀ọ́ kan tàbómi tó yẹ kí a rí gbámú
nínú èyí ká sì kí ara wa kú ojú rọdún ti ọdún yìí. Ẹjẹ́ á tètè ṣí kinní ọ̀hún láwàwé ká bẹ̀rẹ̀ láti àwọn kókó tó wà nínú ìròyìn tàkó wá fúgbàdùn yín lóòrọ̀ yìí ó yá gbéranlẹ̀. Ní báyìí tí àyájọ́ ọdún iléyá tọdún ní kò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ ṣe bẹ́ẹ̀ rọ̀ ti kéré ọmọ ilẹ̀ yìí o láti máa ṣàmúlò ẹ̀sìn fi ṣe ohun tó dára. Ìjọba àpapọ̀ sókun ètò ààbò tótó ní gbogbo àwọn yídì lẹ́yìn táwọn mùsùlùmí ó ti péjú jọ kírun yídì fún tọdún òní. Ọgbà bẹ́ẹ̀ ni olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP Alhaji Atiku Abubakar mọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ yìí o láti lẹ́mìí ìfarajìn ìfẹ́ àti ìrètí níbi ọdún iléyá àtọdún yìí bó ṣe kò. Ìjọba àpapọ̀ sojú abẹ́ ọ̀rọ̀ níkò ó ní ẹ wò ó ohun ìjà olóró tí ń bẹ lọ́wọ́ àwọn ọmọ ikọ̀ Boko Haram mọ̀ ju èyí tíjọba àpapọ̀ ilẹ̀ yìí ń fún àwọn ọmọ ogun rẹ̀ lọ. Nǹkan ti borí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló ké tantan bẹ́ẹ̀. A ò ní ṣàtìlẹ́yìn fún Tinubu o àyàfi tó bá gbé àwọn ìgbésẹ̀ tó tọ́. Èmi gan mo sọ èyí ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Zamfara ló sọ bẹ́ẹ̀ kí wọ́n láwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé ẹ ọmọ gbọ́ tó bá kó àkó. Àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ yìí ṣèpàdé gbòǹkẹ́lẹ́ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike tíròyìn sì gbalẹ̀ wípé ọ̀rọ̀ náà kò sẹ́yìn àti lọ fojú gómìnà ìpínlẹ̀ Rivers mọ́ra kó lè tọkọsọ sẹ́gbẹ́ òṣèlú APC nílẹ̀ yìí. lẹ́yìn ìrìn àjò tí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ ilẹ̀ yìí nínú ẹgbẹ́ òṣèlú APC ìyún ni aṣíwájú Bọ́lá Tinubu tó dé padà láti ilẹ̀ Faransé ló bá ṣe bẹ́ẹ̀ lógúnlẹ̀ sórílẹ̀-èdè yìí o. Àwọn tó fa kẹtẹbà kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kùjé nílùú Àbújá kàn lè fa kẹtẹbà ni o wọn lè kọjá kádàrá tó jẹ́ pọ́wọ́ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ó padà tó wọn. Mínísítà fọ́rọ̀ abẹ́lé nílẹ̀ yìí ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀kan lára àwọn aṣáájú nídìí ẹ̀sìn àbáláyé nílẹ̀ yìí jẹ́jẹ́ àtìlẹ́yìn rẹ̀ fún aṣíwájú Bọ́lá Tinubu nípa àtijáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ lọ́dún 2023. Àwọn èèkàn àtàṣáájú ló yíká ilẹ̀ Nàìjíríà kí gbogbo mùsùlùmí kú oríire o àjọyọ̀ ọdún tọdún yìí. Àwọn agbébọn yọ̀ǹda àwọn èrò ọkọ̀ 4 tí wọ́n kó ní papámọ́ra lẹ́yìn tí wọ́n gba owó ìtanràn mílíọ̀nù kan náírà nípínlẹ̀ Èkìtì. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Plateau fòfin de lílọ bíbọ̀ àwọn ọ̀kadà àti kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta láti lè dènà ètò ààbò tó lè mẹ́hẹ lásìkò táwọn èèyàn bá kírun hídì lọ́wọ́ lónìí. Àwọn onísùmọ̀mí já ọkọ̀ ẹ̀mí akọ̀wé ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kaduna pàtì lẹ́yìn tí wọ́n gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ mọ̀lẹ́bí rẹ̀. Ìwọ̀nyí àtàwọn ìròyìn míì ń la dìwá fún ìgbádùn yín àmọ́ ká tó máa ṣe láwàwú ẹja dókè lọ́nà. À ń bọ̀. Global Leaders Academy gbogbo ọmọ lọ́rọ̀ yìí bó ṣe yàtọ̀ bẹ́ẹ̀ aṣíwájú Global Leaders Academy làwọn ọmọ ń fẹ́. Ẹ káàbọ̀ sí Global Leaders Academy iléèwé tó yàtọ̀ gédéǹgbé nílànà ìgbékalẹ̀ rẹ̀ láti crèche wọ nursery dé primary school ló mọ́yán lórí secondary level wọn náà ṣe fi yan gan torí ọpọlọ pípé ni wọ́n fi gbé kalẹ̀ pẹ̀lú àwọn olùkọ́ tó mọ̀ ti fún tẹ̀dọ̀ ẹ̀kọ́ dé góńgó ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ bí ilé ìtura pẹ̀lú ààbò tó dájú àtàwọn oríṣiríṣi nǹkan mẹ́kọ̀ọ́ wù ní kọ́ àgàgà tẹ́ bá dé laboratory wọn àyè àtijọ́ sì tún bẹ nílànà tẹ́ bá ń fẹ́ ẹ̀yẹn débẹ̀ lónìí kẹ́ ẹ lọ ṣèwádìí ẹ rí i pé egun jẹ́gun lọ ní tòótọ́ àbájọ táwọn òbí tó ń fẹ́ quality education ṣe ń kọ́mọ rẹ bẹ̀ ní wìtìwìtì mọ́tò gidi wà fáwọn tí ò bá gbénu ọgbà excursion tún bẹ fáwọn akẹ́kọ̀ọ́ lóòrèkóòrè Global Leaders Academy wà ní plot 1 A&B Oroki Estate Lameko Junction Òṣogbo telephone 0815-928-0037 at Global Leaders Academy we are not led we lead and always a leader. Ìgbónagódì ọba àwọn nílé apárí. Kẹ̀mbẹ́ wọ̀lú ọba àwọn Sokoto ẹ̀rí mọ́. Owó Global Investment Nigeria Limited di ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. Wọ́n tó jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ Muka.
káfọ́. àwọn ẹ̀dọ̀kí fọ́ọ̀mù alálòpẹ́ kárìkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fọ́ọ̀mù akọ́dúnrọ́dá bá dúdọ̀wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. different sizes of foam bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. kílò bẹ́sít àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́dẹ̀ wọ́ pẹ̀sẹ̀ tó bá yẹ tẹ kó sọgbà. àwọn ni wọ́n tún ṣe omi inú ọ̀rá tó gbàgbọ́rọ̀ kan. owó blow pure water. àtọ́mi inú ike tó dára tẹ́ next stable water. bákan náà ni wọ́n ń ta wáìnì ọlọ́kọ̀ òjọ̀kọ̀ pẹ̀lú ọtí ẹlẹ́rìndòdò níbẹ̀. ilé iṣẹ́ owó blow ń wá alágbàtà fún mọ́ká fún báyọ̀. iye tí ilé iṣẹ́ mọ́ká fún gbé àwọn ọjà yìí jáde náà láwọn gbé fún yín pẹ̀lú commission ti yín. wọ́n wà ní mọ́ká building beside senator fasemi house the day state Òṣogbo Asun state telephone 08033974110. owó block global investment Nigeria limited. ẹ̀yin lọ̀gá gbogbo wọn. níbàámu pẹ̀lú bí gbogbo àwọn mùsùlùmí yíká ilẹ̀ àgbáyé ti ń ṣàjọyọ̀ ọdún iléyá fún tọdún yìí, àwọn èèkàn pẹ̀lú àwọn tó jẹ́ adarí nípìnlẹ̀ àti yíká orílẹ̀-èdè tí ń ṣe sàdákátà tí wọ́n sì ń kí gbogbo àwọn mùsùlùmí kú oríire ọdún tọdún yìí. àwọn èèyàn ọ̀hún lẹ́yìn tá a ti rí ààrẹ ilẹ̀ yìí Muhammadu Buhari, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Benedict Alabi tó fi mọ́ àwọn èèkàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kí gbogbo àwọn mùsùlùmí kú oríire ọdún yìí. bẹ́ẹ̀ làwọn èèyàn ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lo àǹfààní ọdún tọdún yìí pé kí wọ́n fi gbóhùn àdúrà ìṣọ̀kan àti àlàáfíà sókè fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ilẹ̀ yìí gan ti ń fojú sọ́nà fétò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè yìí. wọ́n tún rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ìbàgbépọ̀ àlàáfíà kí wọ́n sì tó ṣe àmúlò ẹ̀kọ́ tó sodo sínú ọdún iléyá fún ìdàgbàsókè àwùjọ kó wá wọn. tọ́ lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ọdún iléyá tó kò ó lèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo bọ́ sí báyìí. ààrẹ Muhammadu Buhari ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò ní pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn Islam láti má ṣe lo ẹ̀sìn gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀ lásán, ṣùgbọ́n kí wọ́n máa lò ó gẹ́gẹ́ bí irinṣẹ́ láti ru iṣẹ́ rere sókè kí ìdàgbàsókè tó ṣe sàn án lè bá tìbútòrò ilẹ̀ yìí. nínú ọ̀rọ̀ kí ni kó ríire ààrẹ sáwọn ọmọ orílẹ̀-èdè yìí fún ti àyájọ́ ọdún iléyá àtọdún ní tó kò láàrẹ ti pàrọwà yìí fún àwọn ará ìlú léyìí tó sì kọminú lórí bí àwọn kan ṣe ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn láì fi ti ìbẹ̀rù Ọlọ́run ṣe nílẹ̀ yìí. nínú àtẹ̀jáde eléyìí tí olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn àti ìpolongo Malam Garba Shehu fi síta ní ààrẹ ti ké sí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà o láti má ṣe jẹ́ kí ìmọ̀ ara ẹni nìkan borí ìmọ̀ gbogbo ilẹ̀ yìí, ṣùgbọ́n kí wọ́n lo ẹ̀sìn gẹ́gẹ́ bí ohun tí yóò bí ìfẹ́ sí láàrin ọmọnìyàn lápapọ̀. ààrẹ kò ṣàìmẹ́nubà pé béèyàn bá ṣàmúlò àwọn ẹ̀kọ́ tó sodo sínú ẹ̀sìn tó sì ń fi sínú ìṣe, ó ṣeéṣe kí ọ̀pọ̀ rògbòdìyàn àti ibi tó ń jẹyọ ti lójútùú. ọgbà bẹ́ẹ̀ ló tún sọ pé tí ọlọ́dani bá fojú sùnùkùn wo ohun gbogbo tó ń ṣẹlẹ̀, èyí ò rí i pé nǹkan ti wọ́, èyí tó mú kí ọ̀pọ̀ èèyàn máa ṣe ẹ̀sìn wọn láìsí ìbẹ̀rù Ọlọ́run tọ́pọ̀ sì mú káyé le koko bí ojú ẹja. bẹ́ẹ̀ ló sọ pé àwọn kan sọ owó di ọlọ́run wọn, tọ́pọ̀ adarí náà sì kùnà nídìí ojúṣe wọn lọ́fíìsì nípa bí àwọn kan ṣe ń kó owó rọ̀gùnrọ̀gùn tó wà fún ìgbáyégbádùn àwọn ará ìlú jẹ. ààrẹ Buhari wá kí gbogbo múmìnì àti múmìnà òdodo kú ewu ọdún iléyá tó sì gbóríyìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́kùnrin àti lóbìnrin fún bí wọ́n ṣe ń léwájú ní gbogbo ọ̀nà láti pin àwọn onísùmọ̀mí nípa àti bí wọ́n ṣe ń dáàbò bo àwọn mọ̀lẹ́bí wọn. ó wá lo àsìkò pọ̀pọ̀ sísìn ọdún iléyá yìí fi rọ àwọn mùsùlùmí pátápátá láti ṣiṣẹ́ lórí pàtàkì ohun gbogbo tó wà nínú ọdún iléyá. bẹ́ẹ̀ ló tún gba àwọn ẹlẹ́sìn Islam nímọ̀ràn láti túbọ̀ máa fọn rere ẹ̀sìn náà nípa ìwàsí àti ìṣe wọn pẹ̀lú pé káwọn mùsùlùmí kí wọ́n máa
máa yàgò fún ohun tó lè tapo sí aṣọ àlà wọn tàbí tó lè kẹ́rẹ̀ bá ẹ̀sìn Islam. níbàámu pẹ̀lú àṣẹ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí fún gbogbo àwọn àjọ elétò ààbò láti má jẹ́ kọ́ ọ̀fọ́ òfìrù náà gba bíi tí wò mọ́ lásìkò àtìlẹ́yìn ọdún iléyà tọdún yìí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ti fò lédè wípé òun ti sokùn àìtó ààbò rótótó ní gbogbo àwọn ibi tí àwọn mùsùlùmí ó péjújọ sí láti kírun yídì fún ọdún iléyà níbàámu pẹ̀lú àṣẹ ìjọba àpapọ̀ yìí tó jáde lẹ́yìn ìkọlù àwọn ọmọ ikọ̀ sùmọ̀mí kan sí ọgbà ẹ̀wọ̀n kùjé nílùú àbújá ní nǹkan ọjọ́ méjì sẹ́yìn ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló ti ta gbogbo àwọn àjọ elétò ààbò lólobó wípé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe gbogbo àwọn tí wọ́n lọ kírun yídì fún ìrun ọdún tọdún yìí àrígbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ èkó ló ti taari gbogbo àwọn ọmọ ikọ̀ elétò ààbò rẹ̀ síta kódà àwọn tí ó mọ fimú fínlẹ̀ bóyá àdó olóró wà láwọn ìtòsí ibi táwọn èèyàn ó péjújọ sí láti kírun tàbí àwọn ibi ọjà tí gbogbo àwọn èèyàn ó ti pọ̀ láti ra nǹkan sí tó sì jẹ́ wípé àtijáde ti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà fi léde jẹ́ kó di mọ́ wípé ohun gbogbo ló ti dúró re lápá ìpínlẹ̀ èkó lásìkò yìí bákan lọ̀rọ̀ rí nípínlẹ̀ ògùn àti ní àwọn ìpínlẹ̀ yòókù tó wà lápá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè nàìjíríà pẹ̀lú bí gbogbo wọn ti ṣàlàyé wípé àṣẹ ti wá látòkè wípé ọ̀fọ̀ ò gbọ́dọ̀ fìrùnà gbá ní gbogbo tìbútòrò orílẹ̀-èdè yìí. ọgbà bẹ́ẹ̀ ni olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party Alhaji Atiku Abubakar náà rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o láti lo àǹfààní ayẹyẹ ọdún iléyà àtọ̀dún yìí kí wọ́n fi lẹ́mìí ìfarajìn tó tọ́ ìfẹ́ tó fi mọ́ ìrètí. Alhaji Abubakar nínú ọ̀rọ̀ ìkíni kú oríire rẹ̀ tó fi síta lólú ìlú ilẹ̀ yìí Àbújá ló ti sọ wípé pọ̀pọ̀ sísìn ọdún iléyà gbọ́dọ̀ dá lórí ìfarajìn ìfẹ́ àti níní ìrètí kí àlàáfíà kó lè túbọ̀ rẹ́sẹ̀ walẹ̀ lórílẹ̀‐èdè yìí àti àgbáyé lápapọ̀. Alhaji Abubakar sọ pé pàtàkì pọ̀pọ̀ sísìn ọdún ló ní nǹkan tó ṣe pàtàkì tó máa ń ṣe ní orílẹ̀‐èdè ní pàápàá jùlọ bí àìsí ètò ààbò ṣe jẹ́ ọ̀kan gbòógì lára ìpèníjà tó ń fi ilẹ̀ yìí lápè. ó wá rọ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà pé ní bí wọ́n ṣe ń ṣe àyájọ́ ọdún iléyà àtọ̀dún yìí kí wọ́n jọ̀ọ́ jàre o kí wọ́n máa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti wípé kí wọ́n ní ìfarajì tó tọ́ ìfẹ́ ìṣẹ̀tẹ̀ yìí tí Ànábì Ibrahim àti ọmọ rẹ̀ ṣàfihàn ó sì jẹ́ ìtọ́ni ní báwọn èèyàn ṣe ṣetán àti gbọ́ràn sí àṣẹ Allah. ọgbà bẹ́ẹ̀ ló ní béèyàn bá ṣe àwòkọ́ṣe òótọ́ inú àtàwọn ìwà rere tí Ànábì gbé wọ̀ kò sí àní-àní pé èèyàn yóò rí ìfẹ́ Allah àti àánú rẹ̀ gbà. bákan náà ni Alhaji Abubakar tún rọ àwọn tó rí ṣẹ́gi ọlà fún tó fi mọ́ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ètò yìí jájẹ láti máa náwó ìrànwọ́ sọ́mọlàkejì pẹ̀lú pé ó dára láti dìjọ́ máa ṣe ohun tó dára papọ̀. bẹ́ẹ̀ ló tún rọ àwọn ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka láti máa ṣe ojúṣe ètò ìṣèlú nípa ṣíṣe iṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ kí wọ́n sì máa mú ìgbáyégbádùn àwọn ará ìlú ní bàdà. iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ti fòun lédè wípé òun ti fi òfin de kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta tí ọ̀pọ̀ mọ̀ sí kẹ̀kẹ́ napep ní gbogbo tìbútòrò ìlú Jos àti Bukuru. iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tó tẹnumọ́ tantan wípé òfin tó de ọ̀kadà ní lílọ bíbọ̀ ní gbogbo agbègbè ọ̀hún sì wà ní sẹpẹ́ síbẹ̀ ṣùgbọ́n tó jẹ́ wípé kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta tí wọn ò tí ì fòfin dè tẹ́lẹ̀ lòfin ti dè báyìí pẹ̀lú bí ọdún iléyà ti ń lọ láwùjọ lásìkò yìí. àtijáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ọ̀gbẹ́ni Alfred Alabo fi léde ló ti ṣàlàyé wípé ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ náà ọ̀gbẹ́ni Bertolomé Oyeka ti fi dá gbogbo àwọn èèyàn nípínlẹ̀ ọ̀hún lójú wípé kò ní sí wàhálà tàbí ìpáyàlólo
ṣáájú lásìkò àti lẹ́yìn pọ̀pọ̀ sísìn ọdún iléyà tọdún yìí. mi ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà pínlẹ̀ Ọ̀ṣun fún ṣíṣe àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera OIS. bẹ́ẹ̀ni my dear èròǹgbà ọkàn gómìnà Adégbóyèga Oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń ti ìlera pípé èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera OIS wọ́n sì ń ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà ní báyìí àjọ OIS tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì OIS lọ́wọ́ ẹ ó láǹfààní àti gbàtọ́jú ńbẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́sùn kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kùwọ̀kù léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé ìdí nìyí tí àjọ OIS fi ṣètò ICT center wọ́n pé tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu àga ìjòkó blood pressure machine solar light àti gbogbo àwọn èlò ìlera káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ OIS jẹ́ lóǹtẹ̀. ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OIS lówó péréte. fàlà ilẹ̀kùnrẹ́rẹ́ 0700-225-56447 0700-225-56447 tàbí www.osia.ng. OIS, providing access to qualitative health without tears. olùdíje sí ipò ààrẹ tó tún jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ yìí Aṣíwájú Bọ́lá Tinubu ló ti gúnlẹ̀ padà sórílẹ̀-èdè yìí lẹ́yìn ìrìn àjò rẹ̀ sí ilẹ̀ Faransé bẹ́ẹ̀ ò bá gbàgbé ṣáájú ni olóyè Tinubu lórí ìrìn àjò lọ sí ilẹ̀ Faransé lọ́jọ́ 17 oṣù tó kọjá fún àwọn ìpàdé kan tó ṣe kókó eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí akọ̀wé ètò ìròyìn rẹ̀ Túndé Ramon fi síta. ìròyìn fi ẹni pé lásìkò tó wà ní Faransé ní parakòyí oníṣòwò Nífẹ̀mí Ọ̀tẹ́dọ́lá ṣàbẹ̀wò sí olóyè Tinubu tó sì bá sọ ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ lórí ọ̀nà àgbà kí èròǹgbà rẹ̀ láti dípò ààrẹ mú lọ́dún 2023 kó lè wá sí ìmúṣẹ. ọ̀kan òjọ̀kan àwòrán ni Aṣíwájú Tinubu ti wá fi sórí ìtàkùn abẹ́ẹ̀fọ́ rẹ̀ báyìí léyìí tó sì fi ń fi ògo fún Ọlọ́run tó mú kó dé padà láyọ̀ àti àlàáfíà tó sì tún dúpẹ́ lọ́wọ́ Allah fún ọdún iléyá tọdún yìí tó kù. àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tá a ti rí gómìnà ìpínlẹ̀ Èkìtì ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ondo arákùnrin Rótìmí Akérédolú pẹ̀lú ìkan ẹgbẹ́ òṣèlú PDP tó ń ti ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Ayọ̀délé Fáyọ̀ṣe ti wọ yẹ̀wò ìpàdé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀gbẹ́ni Nyesom Wike. ìpàdé ọ̀hún tí púpọ̀ èèyàn kò fi bẹ́ẹ̀ mọ ohun tí wọ́n pẹ̀kẹ́lò ní ìròyìn gbalẹ̀ wípé kò sẹ́yìn àti lè fa ojú gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀gbẹ́ni Nyesom Wike mọ́ra láti lè wá sínú ẹgbẹ́ òṣèlú APC ohun tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP yòókù Tinubu lásìkò yìí àwọn gómìnà ohun tí wọ́n kàn sí lẹ́gbẹ̀ẹ́ gómìnà Nyesom Wike ní ìròyìn jẹ́ kó di mọ́ wípé wọ́n gúnlẹ̀ sí ilégbé ọ̀hún tí wọ́n sì ṣe ìpàdé náà ní gbòǹkẹ́lẹ́ láti bá gómìnà náà sọ̀rọ̀ kó lè tún pèrò pọ̀ wípé kó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ wá sínú ẹgbẹ́ òṣèlú APC níbàámu pẹ̀lú bí ètò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ń súnmọ́ etílé. bẹ́ẹ̀ ò bá gbàgbé láti nǹkan ọjọ́ díẹ̀ sẹ́yìn ní ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn tí Alhaji Atiku Abubakar jẹ́ olùdíje wọn tí ń kàn sí gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike láti fi ọwọ́ wọnú lórí ohun yòówù tó lè máa dùn lọ́kàn ṣùgbọ́n tó jẹ́ pé bí olùdíje fúnpò ààrẹ lábẹ́ àṣẹ bí òṣèlú PDP Alhaji Atiku Abubakar kò sí sí lára ìpàdé táwọn ìka ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún lọ bá ṣe tún jẹ́ ohun tó tún wú ọ̀rọ̀ míì sílẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC sì gbìyànjú láti lo àǹfààní ọ̀hún fa ojú gómìnà Nyesom Wike mọ́ra lásìkò yìí.
àwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú apc nípínlẹ̀ zamfara ti pè fún kí òpin kó dé bá ìwà àwọn oníjàǹdùkú àti bí ètò ààbò ṣe ṣe apákọ̀jọ̀mọ́ nílẹ̀ yìí. eléyìí ni wọ́n sọ pé ó jẹ́ ọ̀kan lára ìgbésẹ̀ tí wọ́n sọ pé kí olóyè tinubu kó gbé kó fi òpin sí ìwà tí àwọn oníjàǹdùkú àti àwọn onísùmọ̀mí ń wù tó bá mọ̀ pé òun fẹ́ dé ipò ààrẹ ilẹ̀ yìí lọ́dún 2023 kí àwọn kí ó lè fi ìbò wọn gbé wọlé. àwọn èèyàn wọn ló sọ àsọyàn ọ̀rọ̀ yìí lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí lásìkò tí wọ́n ṣe ìwádìí finifini lórí ìwọ́de ìkọ̀kan láti ìwọ̀ oòrùn àríwá sí gbogbo àwọn ìpínlẹ̀ méjèèjì tó wà lẹ́kùn yìí. wọ́n sọ wípé ìgbésẹ̀ yìí ó ń gan ní àwọn gbà lérò ní báyìí tí ọjọ́ ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀ yóò wáyé lọ́jọ́ karùndínlọ́gbọ̀n oṣù kejì ọdún 2023 eléyìí tí wọ́n sọ pé kò tó oṣù méje mọ́ báyìí. nínú àtẹ̀jáde tí akọ̀wé ètò ìpolongo ẹkùn ìwọ̀ oòrùn ìpínlẹ̀ ọ̀hún fi síta musa mailafi amada ni wọ́n ti sọ pé ikọ̀ kan ṣáájú ikọ̀ eléyìí tí malam saliu lukman darí tí wọ́n fi pàdé àwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n níbi ni tí ṣe olúùlú ìpínlẹ̀ kẹbi. nínú àtẹ̀jáde ọ̀hún ló ti jẹyọ pé bí ìwọ́de tí wọ́n fi ń ṣe òfintótó ìwádìí àwọn aláṣẹ ẹkùn ìlà oòrùn àríwá ẹgbẹ́ òṣèlú all progressives congress ṣe dé ìpínlẹ̀ zamfara báyìí ló jẹ́ pé àwọn tọ́rọ̀ kàn nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún nípínlẹ̀ náà tí wàá fi dá alága ẹkùn ọ̀hún malam saliu lukman àti ikọ̀ rẹ̀ lójú ìfọwọ́sowọ́pọ̀ aláìlẹ́gbẹ́ wọn. bákan náà làwọn tọ́rọ̀ kàn náà pè fún ìgbésẹ̀ akin láti fi òpin sí ètò ààbò eléyìí tó mẹ́yẹ nípínlẹ̀ ọ̀hún àti pé kí ẹni yòówù tó bá gbégbá tó fẹ́ dupò ààrẹ nílẹ̀ yìí kó ṣe ohun tó bá tọ́ àti eléyìí tó yẹ. ìgbákejì alága àpapọ̀ ẹkùn ìwọ̀ oòrùn àríwá tó fi ìdùnnú rẹ̀ hàn tún yin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú apc láwo fún bí wọ́n ṣe tètè tún èrò ọkàn wọn síta kó tó di pé wọn yóò lọ dìbò nínú ètò ìdìbò ààrẹ lọ́dún 2023. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti fòun léde wípé báwọn ọmọ ikọ̀ sùmọ̀mí tó ṣèkọlù sí ọgbà ẹ̀wọ̀n kùjé lólùlù ilẹ̀ yìí àbújá ti ṣe àṣeyọrí iṣẹ́ ọ̀hún kò sẹ́yìn bó ti jẹ́ wípé ohun ìjà olóró tó wà lọ́wọ́ àwọn ọmọ ikọ̀ sùmọ̀mí náà ló jẹ́ èyí tó lágbára ju tàwọn ọmọ ikọ̀ ogun orílẹ̀-èdè yìí tí wọ́n jẹ́ elétò ààbò ní ọgbà ẹ̀wọ̀n náà lọ lásìkò ọ̀hún. mínísítà fọ́rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè yìí muhammed jinyagi ló sọ̀rọ̀ àsọyá yìí lásìkò tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀jomi tó rọrọ̀ lórí àbájáde ìpàdé ìgbìmọ̀ tó ń rí sọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí lẹ́yìn tí ààrẹ muhammadu buhari darí rẹ̀ lólùlù ilẹ̀ yìí àbújá. ó ní àwọn ikọ̀ elétò ààbò tó wà lọ́gbà ẹ̀wọ̀n kùjí ọ̀hún ni wọ́n gbìyànjú tí wọ́n sa apá wọn láti dẹ́kun ìkọlù táwọn èèyàn ọ̀hún fẹ́ ṣe sí ọgbà ẹ̀wọ̀n náà ṣùgbọ́n tó jẹ́ wípé ohun ìjà olóró tó wà lọ́wọ́ àwọn ọmọ ikọ̀ sùmọ̀mí náà jẹ́ èyí tó lágbára ju èyí tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí kó lé àwọn ọmọ ikọ̀ elétò ààbò ilẹ̀ yìí tí wọ́n sọ ọgbà ọ̀hún lọ́wọ́. ó ní àwọn ọmọ ikọ̀ sùmọ̀mí náà ni wọn ò ṣe dí lọ́nà lásìkò ọ̀hún pẹ̀lú bí wọ́n ti gba agbára lọ́wọ́ gbogbo àwọn ọmọ ikọ̀ elétò ààbò tó wà ní ẹnu ọgbà ẹ̀wọ̀n kùjé ọ̀hún tó sì sọ wípé láìpẹ́ láìjìnà ìjọba àpapọ̀ ilẹ̀ yìí náà yóò tún wá gbogbo ọ̀nà láti rí dájú wípé ó sa apá rẹ̀ gbé ohun tó dáa láwọn ikọ̀ elétò ààbò ilẹ̀ yìí náà lọ́wọ́ tí wọ́n fi lè mọ̀ gbaná ojú àwọn tó jẹ́ onísùmọ̀mí àti ikọ̀ lọ̀tẹ̀ tó ń domi àlàáfíà ilẹ̀ yìí rú. kódà náà lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023 ó náà lèmi ṣì wà o ọ̀kan lára àwọn aṣáájú nídìí ẹ̀sìn ìbílẹ̀ nílẹ̀ yìí
olóyè nurudeen oyèrò ti jẹ́jẹ́ àtìlẹ́yìn tó gbọ̀ngbọ̀n fún olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú all progressives congress ìyún ní aṣíwájú bọ́lá ahmed tinubu. olóyè oyèrò ẹni tó jẹ́ alága àwọn ẹlẹ́sìn àbáláyé nípínlẹ̀ èkó sọ pé òun àtàwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ti ṣetán o láti ṣe àtìlẹ́yìn tó gbópọn fún aṣíwájú tinubu nínú èròǹgbà rẹ̀ láti dé ipò ààrẹ. ọgbà bẹ́ẹ̀ ló ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà láti tuyàyà jáde kí wọ́n dìbò wọn fún gómìnà ìpínlẹ̀ èkó ọ̀hún tẹ́lẹ̀ rí. ó sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ elédùà pé aṣíwájú tinubu jáwé olúborí lábẹ́lé fún ti ipò ààrẹ àti wípé láàkó tó ń tukọ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ èkó ó lọ́kọ́lẹ̀ àwọn àṣeyọrí aláìlẹ́gbẹ́ pẹ̀lú ìgbàgbọ́ pé àwọn nírètí pé tí aṣíwájú tinubu bá jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ nínú ètò ìdìbò ààrẹ ọdún 2023 yóò yí ìtàn orílẹ̀-èdè yìí padà sí rere tí ìyàtọ̀ yóò sì bá ìwé àárọ̀ gbòǹgbòǹgbò ti ṣe rí. olóyè oyèrò wa rọ aṣíwájú tinubu láti wà ní ìdúróṣinṣin pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ tó fi mọ́ jíjẹ́ olóòótọ́ sí wọn. kò ṣàìmẹ́nubà wípé àwọn ti rí akitiyan aṣíwájú tinubu láti rí i pé ìṣọ̀kan rẹ́sẹ̀ walẹ̀ lórílẹ̀‐èdè yìí. wọ́n ní síbẹ̀ kó má ṣe já àwọn ọmọ ẹgbẹ́ nítàn mọ́ rárá. bẹ́ẹ̀ gẹ́ ló tún pè fún àtìlẹ́yìn àwọn ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ òjíire nílé lóko àti lókèrè láti dúró ti aṣíwájú bọ́lá tinubu kí èròǹgbà rẹ̀ láti dé ipò ààrẹ lọ́dún tó ń bọ̀ kó lè wá sí ìmúṣẹ. aṣáájú nídìí ẹ̀sìn àbáláyé ọ̀hún tó ti jẹ́ aṣáájú ọjà kan nípínlẹ̀ ọ̀hún kọminú lórí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí wà lọ́wọ́lọ́wọ́ pàápàá jùlọ bí ọ̀wọ́n gógó ṣe bá gbogbo ọjà. bẹ́ẹ̀ ló sọ pé ohun tó dá òun lójú gidigidi ni pé aṣíwájú tinubu yóò lo ìrírí ọ̀rọ̀ rẹ̀ láti fi ṣàgbéǹde ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí eléyìí tó sọ pé ó ti dẹnu kọlẹ̀. ó wá ṣàpèjúwe aṣíwájú tinubu gẹ́gẹ́ bí olóṣèlú tó ti fiyùn lọ́lẹ̀ èyí tó lè gbé orílẹ̀-èdè nàìjíríà dé ipò gíga nírú àkókò yìí. ọgbà bẹ́ẹ̀ ló tún ra àwọn ọ̀dọ́ àtàwọn ará ìlú láti rí dájú pé wọ́n lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kẹ́nu wọn lè tọrọ níbi ètò ìdìbò. tó ẹ jẹ́ a lọ sábàlá lójú tèmi. lábàlá lójú tèmi lónìí láti kíra wa kú ayẹyẹ ọdún iléyá tó kò lónìí àti pé ẹ̀kọ́ wo ò ní ó yẹ kí a rí kọ́ nínú tó ṣokùnfà ṣíṣe ọdún iléyá lọ́dọọdún nínú ẹ̀sìn islam láàrin gbogbo àwọn mùsùlùmí yíká ilẹ̀ àgbáyé 08187775777 08187775777 ẹ kú ojúmọ́. ẹ kú ojúmọ́. ẹ káàárọ̀ ọkọ yín. àmọ̀ tí o gọ́ọ̀mẹ̀ntì fọ́tò ló pè láti ìlú ẹ̀dẹ́. a fi ń pé a kú ọdún yìí. ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àti ogun ọmọlẹ́yìn mùsùlùmí pé a kú ọdún léyà wa yìí. ẹ̀mí tó ṣe ọdún náà ni ó ti tẹ̀lé. ká kọ́ ẹ̀kọ́ láti ara ànábì ibrahim pé ó ti ṣe ẹ́ fi ọmọ rẹ̀ rúbọ fọ́nrán tọ́nà wá fi àgbò rọ́pò pé ìbẹ̀rù ọlọ́run ló ní ká bẹ̀rù ọlọ́run gbogbo tó bá sì pẹran lọ́jọ́ tòní ká bá pẹ̀lú bẹ̀rù tọ́lọ́run ni ká fún ẹta bá wà pé ò pẹran ni ká ha ẹran fún tó má jẹ́ pé tó pa aláàfin máa fún lẹ́ran ti pé ọgbà ní wọn tó tẹ̀lé yóò ti ọ̀pọ̀lọpọ̀ ayé o tí ó dáhùn sí ìrè tó ná ẹgbẹ́ ìlú. ẹ ṣeun 08187775777 ẹ kú ojúmọ́. ẹ kú àárọ̀ o. ìpè ọ̀rẹ́ bẹ́tẹ́. ẹ jẹ́ àtúwọ̀ ẹlòmíì 08187775777 ẹ kú ojúmọ́ o. ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀ o. aláàjì mo fi ká àwọn adélékè láti òkè dálẹ̀. à ń gbọ́ yín. ṣe ní pàtàkì rẹ̀ ni pé tí a bá fi àdéhùn ká máa mú un ṣẹ àdéhùn sí pàtàkì. lẹ́yìn náà àwọn tọ́lọ̀ ń bá bùkún wọ́n rí àwọn tí ó kù díẹ̀ káàtó fún kí wọ́n máa fi ìrànlọ́wọ́ bá aláìní ẹ̀kọ́ ètò. ẹ ṣeun. 08187775777 ẹ kú ojúmọ́.
ẹ káàárọ̀. ẹ ṣeun. Táíwò lédè látẹlẹyẹlé nílùú Ilé-Ifẹ̀. ẹ ṣeun. ẹ jẹ́ káwọn ẹlẹ́sìn muslim tó wọn kú ọdún gbogbo wa náà la kú ọdún àṣàmọ́dún. ẹ jẹ́ àbíbẹ̀rù ọlọ́run fún tá a bá ń ṣe ẹran pípa nìkan ò tó o ẹran híhá nìkan ò tó o ẹran jíjẹ nìkan ò tó o ẹ jẹ́ àbẹ̀rù ọlọ́run nílùú yìí ìròyìn lẹ́ka rẹ́rẹ́rẹ́ yẹn nínú gbogbo ìròyìn tẹ́ kà ń sìn à ń pààyàn à ń gbéyàn à ń ṣe dì à ń ṣe dá gẹ́gẹ́ bí bàbá Adébùkọ́lá ti sọ ń sẹ́yìn táwọn èèyàn bẹ̀rù ọlọ́run nílùú yìí ìwà arájáradá ló pọ̀ nínú ọwọ́ wa àtàwọn tó ń ṣèjọba àtàwọn tá a wà bẹ́ẹ̀ ẹ jẹ́ bẹ̀rù ọlọ́run nílùú yìí ẹ jẹ́ bẹ̀rù ọlọ́run ẹ jẹ́ bẹ̀rù ọlọ́run àdúrà yín ó gbà. àmín ẹ ṣeun. ẹ kú ojúmọ́ ẹ ló ẹ káàárọ̀. ẹ káàárọ̀ ẹ kú ètò. ẹ ṣeun orúkọ yín bẹ̀rẹ̀ sí pé. àmín. Àdá ọmọ ìjọ náà kò ní kí àwọn kò wá kí gbogbo àwọn ẹlẹ́sìn tí wọ́n ṣe gbogbo nǹkan ní ìgbìmọ̀ tí wọ́n ti kán dẹ̀ wo ìgbésẹ̀ sí ànábìwá Ibrahim tó gbé ẹni tó fanimọ́ra ẹtí tó gbà àlàáfíà láàyè gbogbo agágbà àlàáfíà láàyè ètò wọn wá ń bá jẹ wá ní pé gbogbo ajẹ ojú wọn láti ọ̀fun tó ń lọ́rùn ètò ààbò yìí ẹ máa yẹ sábà ní bí nǹkan tó bá ti ṣe láti tó ẹjẹ ká pariwo ká sọ̀rọ̀ sókè àti àwọn gba ọgbà ẹ̀ láṣẹ ẹgbẹ́ 08187775777 ẹ kú ojúmọ́ ẹ ló ẹ káàárọ̀ ẹ káàárọ̀ ẹ káàárọ̀ ẹ ti wà lórí ètò ẹ ṣeun àmín. mo kí gbogbo àwọn ọmọlẹ́yìn ànábì orúkọ Jésù Kristi ọdún tó ń bọ̀ àgbèjì ẹ̀ ní ẹ̀kọ́ bọ́dọ̀. àmín. ẹ̀kọ́ tí ẹ ká kọ́ nínú ọdún mùsùlùmí ni pé ànábì Ibrahim tí ó pilẹ̀ ìjẹ́ yìí ó jẹ́ ẹni tó ní àforíjì nínú ìṣòro ìṣòro pẹ́ kó tó rọ́mọ bí wọ́n pàṣẹ wọn yọ̀ǹda ọmọ yẹn fún ọlọ́run náà jọ pé kó tó lọ pa ó sì gbà láti pa fọlọ́run torí ìgbàgbọ́ ẹni tí ọlọ́run yìí ṣe bí gbogbo táwọn lákòójá Nàìjíríà báyìí ọ̀pọ̀lọpọ̀ wá ti gbà pé ọlọ́run ṣe bí sí wa báyìí bóyá àdánwò kan ní fún wa nínú àwọn ọ̀rọ̀ tábà tí ń sọ lọ́wọ́ tí máa rí ìkẹta máa rí mú bẹ̀ ẹ̀kọ́ tó yẹ ká kọ́ mbẹ̀ ni pé ká forí nínú ìṣòro pé a máa forí ogun yìí by next year Nàìjíríà gba àlàáfíà lórúkọ Jésù. àmín ẹ ṣeun. tọ ẹjẹ abàmọba lórúkọ olóòtú àgbà fẹtọ yìí Abímbọ́lá Babátúndé Mọ́túnráyọ̀ Ayébáyọ̀ òní olóòtú Abíọ́dún Babádíà lórúkọ tèmítẹ́nì kejì mi ni. Àbídèmí Ọ̀dẹ́rínú ire.